أبدية بشيخنا تاج الأدب. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. pẹ̀lú àṣẹ bàbá wa Sheikh Alimi níkàlẹ̀. Sheikhu. ẹ wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Sheikhu. ẹ jájó pé mẹ́ta. Sheikhu. wallahu ya'asimuka minan nas. la takhafu darkan. wala takhsha. wala hawla. wala quwwata illa billahil aliyyil azim. wọ́n ní ká sọ pé Allahumma salli. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. kéwú Sheikh Alimi náà là ń ké. أكرمكم الله الكريم. إن من مذهبات الأحزان كثرة الصلاة على النبي صلى الله عليه وسلم. صلاة على أصل وجود محمد ومن كان نوى قبلها دم مسفرا. إن من مذهبات الأحزان tí bànújẹ́ bá pọ̀ lára ẹni nínú tí máa ń mú bànújẹ́ kú كثرة الصلاة على النبي صلى الله عليه وسلم. صلاة على أصل الوجود محمد ومن كان نوى قبلها دم مسفرا. àṣẹ bàbá wa Sheikh Alimi náà la tẹ̀lé láfi sàṣàlátù yìí. gbogbo ìbànújẹ́ tí ń bẹ láàrin kálukú wa lálẹ́ yìí Ọlọ́run dákun bàbá wa gbọ́n dànù. àmín. ká sọ pé alhamdulillah. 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 alhamdulillahi rabbil alamin. alhamdulillahi rabbil alamin. arrahman arrahim. arrahman arrahim. maliki yawmiddin. maliki yawmiddin. àfa wa Sheikh wa Abdul Gaffar. أدام الله آياته. bàbá ń ráwọ́dọ̀. حفظه الله ورعاه. wọ́n ti ń ṣe maulidi nàbí yìí tọdún yìí yàtọ̀. bàbá wa ráwọ́dọ̀. maulidi tọdún yìí yàtọ̀. أكرمكم الله الكريم. iṣẹ́ alájí àgbà ní gbogbo dáadáa tí yàn bá fẹ́ ṣe ẹ̀rápálá kí bàbá wa Sheikh Alim kí ẹ jẹ wọn kú ó wọbẹ̀. à ń ti ṣe maulidi nàbí yìí. أكرمكم الله. tọdún yìí bàbá wa Sheikh Alim ń wà ń kalẹ̀. ẹ sọ pé Sheikh lẹ́ẹ̀kan sí i. Sheikh. àwọn alájí àgbà wọn sọ pé ilé mẹ́ta náà ni ilé ọ̀gá lọ́dọ̀ àwọn ọ̀gá ilé. Allah. ilé tí wọ́n ti bí àwọn ilé ará àgbájì. أكرمكم الله. ilé àfa àwọn nílé mọ́múmọ́lé ilé ẹlẹ́ẹ̀kẹta òun náà lè Sheikh Alimi. وجودكم فينا سرور وبهجة وكلكم أعلو الأولى والأمام. mo kí bàbá Sheikh Alimi níkàlẹ̀ ọlọ́mọsàbá wa kí yín. تحية أهل العلم torí àsìkò gbogbo ẹ̀yin bàbá wa. خير تحية. gbogbo ẹ̀yin bàbá wa níkàlẹ̀. خير خلق الله خير الأنام. ládàásà gbogbo ẹ̀yin bàbá wa ládùúgbò wa ní abẹ́ mi. ẹ mọ̀ kú àdúró sí ọmọ yín. وجودكم. láì má jẹ́ náà ṣe ó pọ̀ dà. أكرمكم الله الكريم. ìtọ́lọ̀ ń ṣe fáfà Sheikh Abdul Gaffari sàṣàlẹ̀ ìtọ́lọ̀ ń ṣe fún. ibi tí wọ́n ti máa ń gbógun tìyàn iná nílé. ibi tí wọ́n ti máa ń gbógun tì ní iná làdúgbò. ilé tẹ́wọ́ gba àfà. àdúgbò tẹ́wọ́ gbà yín. gbogbo títún wá ń jẹ́rìí sí àfà ẹ̀jẹ̀ wọn náà ni.
wùjú àbí kí ló wí. وجودكم فينا سرور وبهجة وكلكم أعلو الأولى والأمام. oore lọ́lọ́run ṣe yìí o. الله ọlọ́run dákun má kánjú pa àfa wa. آمين ọlọ́run dákun má fáwọn sí àfa. آمين Rawdatul Abrar yìí tí ó bí ọjà báyìí ọlọ́run dákun mẹ́jọ ó tún bí ọjà. آمين. bàbá wa tọ́lọ̀ ní kò ní ó yẹ àwọn bàbá alágbòrò. أدام الله حياته. ẹ̀yin lẹ́lẹ́yẹ ọlọ́run dákun mọ́sàsẹ̀yẹ tí yín náà fún yín. آمين. ẹ̀ ṣe á ní fún àfa. آمين. bàbá wa tí wọ́n lẹ̀ yẹ ní tọ́mọ bá ń di dáadáa bàbá ló ní. الله وجودكم فينا سرور وبهجة وكلكم أعلو الأولى والأمام. تحية أهل العلم خير تحية هم خير خلق الله خير الأنام. ويشوخ العلم فينا جميعا وقاكم إله العرش شر السقام. máa wí dáadáa dákun. وجودكم فينا سرور وبهجة وكلكم أعلو الأولى والأمام. وكلكم أعلو الأولى والأمام. sọlátù ni ó wí. صلاة على أصل الوجود محمد ومن كان نورا قبل آدم مسفرا له سجدت كل الملائكة إذ رأوا على وجهه نور النبي تكررا ولم يره إبليس ملعون ربه لذلك لم يسجد له فتكبرا. نبي عظيم القدر خلقا وديننا وما مثله في الناس زمن تبحرا. ألم تعلموا أن الإله يحبه فمن وده يلقى السعادة مظفرا. إذا أتاكم كريم قوم فأكرموه. صلى شيخ الله على ومن محمد حفظه الله ورعاه. akí ìwọlé ìlú Mankani. أدام الله آياته. salamu. سلام على أصل الوجود محمد àbáwá كان sẹ́kùlù kọ́dìríyà. نورا قبل آدم مسفرا. àbáwá ọmọṣẹ́kẹ̀ alimi. àbáwá authentic. أدام الله آياته. akí ìwọlé yín. صلاة oore tó lọ ń sẹ̀sẹ̀ sí ọlọ́run níbi ìṣòfin oore fún yín. آمين. tí ó bá tún yí padà ọlọ́run ojú máa dá sí. صلاتي وتسليمي nítorí kí wọ́n ń dá sí. وزكاة تحياتي. sọláàtì. صلاتي وتسليمي. وتسليمي وزكاة تحياتي على المصطفى المختار خير البرية. ẹ dákun ẹ jẹ́ máa rí àfàwà bàbá ráúdọ̀ ẹ dákun. صلاتي a'udhu billahi minash shaitanir rajim. bismillahir rahmanir rahim. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. ولقد آتينا داود
وسليمان علما. ولقد آتينا داود وسليمان علما. وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين. oore tọ́lọ̀ ń ṣe fún bàbá Ráúdọ̀ yìí eléyìí tọ́lọ̀ ń ṣe fún Dáúdà tọ́mọ ẹni. ولقد آتينا داود وسليمان علما. Ọlọ́run sọ pé òun Ọlọ́run wàlọ́hì mo búra mo tún kàn pa. آتينا داود وسليمان علما. Ọlọ́run fún ànábì Dáúdà àti Sùlẹ̀mánà ní mímọ̀. òun fún wọn lọ́lá. وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين. àwọn Sheikh Abdul Ghaffar حفظه الله ورعاه. ọpẹ́ ni wọ́n dá. Sheikh Abdul Ghaffari ọpẹ́ làwọn méjèèjì dá bí bàbá wa lágòrò lónìí bí wọ́n ṣe ń dúpẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń dúpẹ́ ni. ọpẹ́ lélẹ́yìí kè sayọ. وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين. oore tó lọ ń ṣe yìí ọ̀nà méjì náà ló ti gbà wá. أكرمكم الله. abáyín dúpẹ́ bíbí àsìbáyín dúpẹ́ títọ́. wọ́n bí yín re akábà wa ṣe wọlé o. أدام الله حياته. wọ́n tún wá tọ́ yín re ẹlòmíì tó ti ṣàgbákò náà níbi bíbí. لا إله إلا الله. ẹlòmíì ó ṣàgbákò níbi eléyìí ni ibi títọ́ ló ti ṣàgbákò. ولقد آتينا داود وسليمان علما. وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين. wọ́n bí àǹfààní léere ilé wa ní àgòrò gbogbo bí tẹ̀tún ti wá yà gbogbo bí tẹ̀tún yà أكرمكم الله. ẹ̀yà ló ń tàdá ẹ̀ kéwú ń bẹ̀ ẹ̀ wá parí ẹ̀ sọ́lá dájú àgbà الحمد لله. ilé eré gbogbo ẹ̀. ولقد آتينا داود وسليمان علما. وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين. ọlọ́run dákun à ń bẹ̀ fàfà ọlọ́run dákun mọ́ kẹjú pa wọ́n. آمين. ẹ̀kọ́ ń bẹ lára àfa wa Sheikh Abdul Ghaffari púpọ̀. حفظه الله ورعاه. àfa àwọn òfin ẹ̀kẹ́ èbú òfin ga ẹ̀ lè rí nínú kẹ́lẹ́tì àfa bí àfa èsì ọ̀rọ̀ kò sí mbẹ̀ àfa ń pèpè bìlẹ̀ hikima wọ̀lìmọ́ ìzọ́tìlẹ̀ hasana. أكرمكم ó dé الله. òyìnlá sabili rabbika bílẹ̀ hikimati wọ̀lìmọ́ ìzọ́tìlẹ̀ hasana. ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة. àwọn sìbáàtù dá ìyàtì náà jẹ. أكرمكم الله. àwọn àròyìn àwọn kìrìtẹ́rì àti ẹ̀gbọ́dọ̀ rí lára àdá ìyàtù náà jẹ. olùpèpè tó yè kooro ń bẹ lára àfa. الله. àkọ́kọ́ òun náà ni mà wàláhì onímọ̀ làfa fi Sheikh Abdul Ghaffar. téèyàn bá ń fọ́lù àfa dáadáa yóò mọ̀ pé àfa nàmà. lẹ́yìn náà àlè ikhlas. الله. àfa wo ló kọ حفظه الله àfa wa ورعاه. mọ̀tẹ́ àlè ikhlas mọ́kúlísù làfa. الله. ẹni tí èyí bá ṣe mọ́kúlísù kò ní ṣe bàbá ṣe ń ṣe. àfa àtọ̀ kúnlàbí hakini hakọ̀. الله. gbogbo ẹni tó níwọ̀ lọ́dà àfa làfa ń fún. wọn ò fi tàlájí àgbà wọn ò fi gba tilé ń tàdá wọn ò fi tilé ń tàdá wọn ò fi gba tàlájí àgbà. ادع إلى سبيل ربك بالحكمة àbá sì ń pẹ́gbẹ́ sójú ọ̀nà Ọlọ́run ni. والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن. àbá sì lé kálukú wọn ò lé kálukú lékúlé pẹ̀lú wáàsí wọn. wọn ò sọ pé bò bá
sì bẹ̀rù Ọlọ́run bá ṣe jogún ẹ̀ lára Alhaji àgbà bá ṣe jogún ẹ̀ lára bàbá Sheikh Alimi. ud'u ila sabili rabbika. ud'u ila sabili rabbika bil hikma wal maw'izati hasana wajadilhum billati hiya ahsan. bàbá sọlẹ̀ kó kálukú náà káwa ló ń mẹ́kọ̀ọ́ ni pápá bíra rẹ̀ bàbá mọ wò bí wọ́n mọ wò àwọn òbí wọn. lan tara ahadan najihan fi ayatihi illa kana lahu min birril walidayni nasibun. Allah. ó lè rẹ́ nìkan tó là láyé lágbájá ó sọ̀fídì láyé lọ́lẹ̀ wò dáadáa onítọ̀hún kana lahu min birril walidayni nasibun ń ṣe dáadáa sóbi ẹni o. àfa ń dún òbí wọn méjèèjì ń nà wọn ò gbé wọn lọ́tọ̀ lápá wọ́n ń kó àwọn òbí wọn wọ́n ń kó wọn sáyé ní ti dáadáa ni. ẹ̀jẹ̀ àwọn ohun mẹ́kọ̀ọ́ lára eléyìí. ayé zalifadọ ili. pé gómìnà nù tí fìdí máàkì lẹ̀. wàlámù hàhùn. ayé zalifadọ ili. ayé zalifadọ ili. wàlámù hàhùn. wàyà zalimakari. wàyà zalimakari mi wàlímì muhàhùn. wàyà anjaba nasi wàlíbáwù sínú. ويا ذا الصيانة والصدخاء ويا أكتب الناس والتاو ذال ويا أعلم الناس والعين ضاء تجود على الكل والتال راء تجود على الكل والتال راء فأنت سخي ويتلو فاء. wọ́yá dálífàdọ́ ìlì. ayé dálífàdọ́ ìlì. àbá ni mo pè wọ ọ̀rẹ́ mi. wàlámù hàhùn. owó ẹgbẹ́ mi mo pè wọ àbúrò mi mo pè wọ ọmọ kéwù mi. ayé dálífàdọ́ ìlì. ayé dálífàdọ́ ìlì wàlámù hàhùn. tẹ́lẹ̀ ọlọ́lá ni ọ́ oníwàre ni ọ́. wàlámù hàhùn. ṣùgbọ́n láàmú àlùfàdọ́ ìlì rẹ̀ ni fàdílà ó ti wá di ha dókítà wẹ̀lẹ́ horo. láàmù tí ń bẹ níbi fàdọ́ ìlì ó ti wá di fàdọ́ ìhù. fàdílà ló ti wá di fàdíhà lónìí kí ló fà. ayé dálífàdọ́ ìlì wàlámù hàhùn. ni mo pè wọ́n tó oníwàre tẹ́lẹ̀ èèmù gbó tẹ́lẹ̀ kí ló dé. èyí dátọ̀jọ́ wọ́n ti ń dátọ̀jọ́ ní ìsìn ìtọ́jọ́ mẹ́wàá wọn a máa fi kún lè bá a háì kí ló dé. ayé dálífàdọ́ ìlì wàlámù hàhùn. kí ló dé tó pé láàmú fàdọ́ ìlì rẹ ó ti wá di háù ó ti di fàdọ́ ìhù ó ti dàdójú tì lónìí. wàyà zalimakarimi wàlímì muhàhùn. àpálẹ́ tẹ́lẹ̀ wọ̀lìmíìmù mímu alimakarimu rẹ̀ ó ti di ha ó ti di makarihu. La ilaha illallah. ó ti di tọ́kàn kọ́ wọn kálukú wa lu gángan ọ̀nà fún ní tìtorí pé ó ti yàyàkúya mọ̀nsó. ayé zalifadọ́ ìlì wàlámù hàhùn. wàyà anjaba nasi wàlíbáwù sínú. najibu ni ó tẹ́lẹ̀. akérèmọkùnmọ́lá. ó dísẹ́ǹtì tẹ́lẹ̀. wàlíbáwù sínú. jim báwo ó ti wá di sínú ó ti di anjasu. La ilaha ó ti di illallah. anjasu nurse wọ́n yẹ ó ti wá di anjasa nurse báyìí nìsín ó ti dẹ́ni ẹ̀gbin nìsín kí ló dé. wàyà anjaba nasi wàlíbáwù sínú. wàyà lasiyanati wà sọ́dùkọ́. wàyà siyanati ó ń sọ̀rọ̀ ẹ tẹ́lẹ̀ ó ń dáàbò bò rẹ tẹ́lẹ̀ wà sọ́dùkọ́. ó fi ọlọ́run tẹ́lẹ̀. wàyà lasiyanati wà sọ́dùkọ́. kìyànà rẹ ó ti di kọ́ ó ti di kìyànà ó ti tó ń jà bàbá yìí kí ló dé. wàyà akitaba nasi wà táwùzálù. wàyà akitaba nasi mo pe akitabu nasi ó mọ̀ kankan tẹ́lẹ̀ wọ́n á rán ọ lọ léèwé òun lọ wọ́n á rán ọ lọ léèkéwú òun lọ kí wàá ló dé. wà táwùzálù. táwù akitabu ó ti wá di ó ti di dáwù ó
ó ti di akidhabu ó ti di òpùrọ́ atúwọ́ tàbí èlùbọ́ kí ló dé. wàyà alamanasi wàlẹ́ àìnú zọ́ o. alamanasi wọ́n mọ lórí mímọ̀ tẹ́lẹ̀ wọ́n tẹ̀lé mọ̀ rẹ̀ ṣùgbọ́n àìnú ìlímọ̀ rẹ̀ ó ti di zọ́ọ̀wù ó ti di abdulama ó ti di alábòsí jù kí ló dé. la ilaha illallah tajudu alalikuli. ó ń tọrẹ tẹ́lẹ̀. wà dáwùrọ̀hù. ó ń tọrẹ pẹ̀lú mọ́ ọlọ́run tẹ́lẹ̀ ó ń tọrẹ pẹ̀lú àsìkí rẹ̀ tẹ́lẹ̀. wà dáwùrọ̀hù. ó ti wá di tẹ̀jú báyìí. fantasafiyo. alábòsí báyìí. wọ́n yẹ tìlú fa o. àbáwá ṣé Abdul Gafar yẹn dìde ṣé Abdul Gafar yẹn dìde. hafizahullahu wa wa'ahu. èmi sábà dáwàkà ṣùgbọ́n dáwàkà méjì fáfà ọ̀kọ́ máa jẹ́ ti bàbá akramakumullah. ọ̀kọ́ máa jẹ́ ti bàbá ráúdọ̀ ti bàbá ráúdọ̀ làkọ́kọ́ ẹ tẹ́wọ́ máa jẹ́ wó lulẹ̀ bí ògiri máa jẹ́ wó lulẹ̀ bí ògiri bí ògiri. ọba tí ò jẹ́ kí Káàbà owó ọba tí ò jẹ́ kí Káàbà owó máa jẹ́ wó lulẹ̀ bí ògiri máa jẹ́ wó lulẹ̀ bí ògiri máa jẹ́ wó lulẹ̀ bí ògiri ọba tí ò jẹ́ kí Káàbà owó ọba tí ò jẹ́ kí Káàbà owó máa jẹ́ wó lulẹ̀ bí ògiri. mo gbàgbé a máa yẹ ẹ̀dá pẹ̀lú náà wọ́n sábà máa jẹ́ wó lulẹ̀ bí ògiri máa jẹ́ wó lulẹ̀ bí ògiri ọba tí ò jẹ́ kí Káàbà owó ọba tí ò jẹ́ kí Káàbà owó máa jẹ́ wó lulẹ̀ bí ògiri. ẹsẹ̀ mẹ́ta lé eléyìí ni. amina amina amin ya rabbi. eléyìí tí ọmọ jẹ́ ti bàbá alágbòrò àgbà. hafizahullahu wa wa'ahu. máa jẹ gbọ́ máa gbìn bí àgbàdo. bí àgbàdo. bàbá wa máa jẹ gbọ́ máa gbìn bí àgbàdo. àmín. dàkú máa ṣe jẹ́ kí wàhálà yóò gbé. àmín. dàkú máa ṣe jẹ́ kí wàhálà yóò gbé. máa jẹ gbọ́ máa gbìn bí àgbàdo. ẹjẹ́ àjọ wí máa jẹ gbọ́ máa gbìn bí àgbàdo. máa jẹ gbọ́ máa gbìn bí àgbàdo. dàkú máa ṣe jẹ́ kí wàhálà yóò gbé. dàkú máa ṣe jẹ́ kí wàhálà yóò gbé. máa jẹ subahana rabbika. gbogbo ẹ̀dàkùnjà pariwo ọlọ́run pé Allahu akbar Allahu akbar. ẹ gbé ọlọ́run náà tóbi dáadáa jama. Allahu akbar. afa àwọn àgbà ajúkò bí ẹ̀dàkùn gbogbo àwọn tá a wà níbi tá a dúró ń bí ẹ̀dàkùnjà wà bìkan jòkó Sheikh Kamaludin afa mọ́ra ká jòkó alákùkọ ẹja jòkó tọ́ ẹ̀dàkùn torí tọ́ lọ́hùn ẹ jẹ́ ká farabalẹ̀ bàbá wa jùkọ̀ bí pẹ̀lú ògbó ọlọ́run máa dáàbò rẹ̀ bòyín. àmín. àlùbáríkọ̀ lálùkọ̀ àì. àmín. bàbá wa gbàlà àyìnà bí bàbá wa dọ́kítọ̀ ọlọ́run jẹ́ máa wà dáadáa. àmín. ọlọ́lá ilaha illallah. àmín. bá àtijọ́ máa ṣe lọ́dọọdún náà ní ọlọ́run ní fa burú ṣe yín bàbá. àmín.